Ẹ káàbọ̀ padà lórí ìtẹ̀lé olójoojúmọ́ wa yìí, a máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ alẹ́ dídùn mìíràn calculus. Kò sí tàbí ṣùgbọ́n nínú àwọn iṣẹ́ tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kórìíra jù nínú mathematics lára rẹ̀ ní calculus wà. Tòun ti pé calculus yìí iṣẹ́ tó dùn mọ̀ràn ni o. Nínú ẹ̀kọ́ yìí àtàwọn eléyìí tí ó mọ tẹ̀lé, màá máa ṣàlàyé àwọn ẹ̀kọ́ ọlọ́kan-ò-jọ̀kan tí ó rọ̀ mọ́ calculus gẹ́gẹ́ bí limit of functions, differentiation àti integration. Ẹ mú gègé yẹn bá mi kà lọ. Calculus. Kò sí tàbí ṣùgbọ́n ẹ rí i pé tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó bá gbúrò tó bá tiẹ̀ gbọ́ ọkọ tàbí wọ́n rí tó jẹ́ calculus so wọ́n kọ́kọ́ túlẹ̀ náà pé calculus iṣẹ́ tó lè ṣe iṣẹ́ tí wọ́n mọ̀ yagi wọn integration ni wọ́n bá wí yẹn ṣùgbọ́n iṣẹ́ tó rọ̀ náà ni so calculus iṣẹ́ tó rọ̀ tó sì dùn so àǹfààní méjì òun náà ni ẹwà tó wà nù ìṣirò alákọ̀ọ́kọ́ náà ni pé kí ni ìṣirò mọ́ mú àdídùn wa tí ẹ bá ń ṣe pàápàá jùlọ tẹ bá gba iṣẹ́ tẹ ń ṣe ẹ pé tẹ bá ń ṣe lọ́wọ́ nísìn tẹ wá gẹẹtì tí ó yẹ kẹ gẹẹtì ṣe ń pé inú yóò mọ ṣe kí ni o inú yóò mọ dùn kódà tẹ bá ń ṣe ìṣirò débi bá ń pa yín ebi lè mọ pa yín mọ so ẹ lè dánrú ẹ̀wò náà ní òní so calculus so tá bá ní calculus yìí o wọ́n yọ látara Latin word ni o kódà ó ṣe pàtàkì ní inú ìṣirò lágbàmì ìṣirò gan so tí yébà ọ̀gá bá náà ṣe máa rí so ìtumọ̀ rẹ̀ òun náà ni pé kí ni ní Latin word tẹ́ bá wò túmọ̀ rẹ̀ òun náà ni pé kí ni ká gbé òkúta kékeré àbí àwọn òkúta kékeré small stone so ìtumọ̀ rẹ̀ náà ni pé kí ni o kéèyàn ó mọ gbàgbọ́ yé nǹkan láti ilẹ̀ láti ibi kékeré so sẹ́yìn pé mo sọ pé inú téèyàn fi mọ̀ ìṣirò inú tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ fi mọ̀ ìṣirò dáadáa gan náà ní orílẹ̀-èdè wa náà ni pé kí ni wọn ò yé mú ìṣirò láti ilẹ̀ wọ́n kàn mú lórí kan náà ni so bẹ́ẹ̀ bí ẹnìkan nísìn wọ́n fẹ́ kọ́ kí ló kọ́ ẹ̀ gẹ́gẹ́ bí àpèjúwe yóò kàn mú ọkẹ́ example irọ́ ìyẹn gbọ́dọ̀ mọ̀ ṣe kí ni o ìyẹn gbọ́dọ̀ mọ̀ gbọ́yé láti ìsàlẹ̀ so tó bá mú yẹn gbọ́yé láti ìsàlẹ̀ so òun ni ò ní jẹ́ kí ni o ni ò ní jẹ́ kí wàhálà wà ń bẹ̀ káwá lọ mọ̀ pé calculus yìí o nǹkan méjì òun ni ó jẹ́ gbòógì tá a mọ̀ kọ́ ń bẹ̀ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ òun náà la ń pè ní kí ni o differential calculus a lè ní differential calculus so òun la máa ń pè ní kí ni o differentiation differential calculus a dẹ̀ lè ṣe ní kí ni o a lè ní integral calculus máa ma ṣàlàyé méjèèjì o ẹ pé mo sọ pé calculus ó dàbí ká sọ pé nǹkan ká mọ ṣàgbọ́yé nǹkan láti ilẹ̀ àbí kékeré tó díẹ̀ ìtẹ́mi mọ́ ṣàpèjúwe differential calculus sí torí differential calculus àti integral reverse process àwọn méjèèjì náà ni o ẹ pé tá bá ti ní multiplication kí ni reverse process multiplication division so tí èmi bá so ẹ gbàgbọ́ yé differentiation àti integration náà ẹ gbọ́ yé sí multiplication àti division táwọn náà jẹ́ inverse ara wọn ó dàbí fóònù tẹ́ lọ́wọ́ tàbí láptọ̀pù tí ó wà lọ́dọ̀ yín àbí nǹkan kan tẹ́ sáà mú lọ́wọ́ àpẹ̀yìn náà ni ṣé kẹ́ ń jẹ láptọ̀pù yẹn mọ́lẹ̀ àbí kẹ́ ń fọ́ fóònù yín mọ́lẹ̀ kápá bá ṣàfiwé fóònù yín tàbí láptọ̀pù tí ń bẹ wájú yín tàbí ẹ̀yin tẹ́ǹtì ẹ̀ mú tíì ní àwo ohun ká fọ́ mọ́lẹ̀ tó bá jẹ́ pé àwọn tá a fọ́ mọ́lẹ̀ yẹn tó bá jẹ́ pé function èyí tí mo ṣe náà ni pé kí ni o mo differentiate ẹ pé yóò fọ́ sí wẹ́wẹ́ mo differentiate ni ẹ̀ ọ̀nà àgbà ẹgbẹ́ tí máa fọ́ mọ́lẹ̀ pé Lukgaf ẹ fún mi fóònù mi o ń gba láptọ̀pù mi o ẹ bá wá kọ́ọ̀pù mi o ọ̀nà àgbà tí wọ́n á ní òkè ẹ má wọ̀dì bàbá yín tún láptọ̀pù yín ṣe o ń bá yín change screen fún yín o ọ̀nà àgbà tí mo fẹ́ máa dá function yẹn padà lẹ́yìn ìgbà tí mo ti bà á jẹ́ tán yẹn wọ́n là ń pè ní integration reverse process of differentiation òun ni integration mo rò bó ti yá wa ẹni pé tẹ́ ẹ bá ń ṣàkíyèsí lọ nínú àwọn integration wa a máa had the constant of integration máa padà máa ṣàlàyé ìdí táwọn fi máa had the constant of integration òun náà ni pé ojú àpò lè jojú ara fóònù tẹ fọ́mọ́lẹ̀ ṣe é pé níṣẹ́ ká pé mo bá dé y kan ó jẹ́ bí s square plus 3s káàtì ẹ̀ tó débẹ̀ fún àwọn àtàtì ẹ̀ ti gbọ́yé tẹ́lẹ̀ ṣe é pé dy ds mi gẹ́gẹ́ bá ṣe mọ́ rí òun náà ni kí ni o 2s plus 3 ṣe é pé tí máa fẹ́ integrate arákùnrin padà with respect to x kí ni ó mọ̀ fún mi tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ okay again so 2s plus 3s plus 5 so tí n bá ẹ pé tẹ́ bá ṣe padà tẹ́ bá integrate ẹ yóò mọ̀ fún wa ní x square plus 3x ìmọ̀ 5 yẹn lọ
ojú àpò lè jojú ara la fi mọ́ the constant of integration sí gẹ́gẹ́ báyìí ṣe mọ̀ rí. So ní tí mo fẹ́ fàyọ kúkúrú náà ni pé kí ni ó dà gẹ́gẹ́ bí reverse process. Tá a bá ṣe kan wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ tó jẹ́ differentiation ọ̀nà tá a gbà máa pa àwọn wẹ́lẹ́wẹ́lẹ́ òun papọ̀ kó lè di odidi tó wà òun náà là ń pè ní kí ni òun là ń pè ní integration. Gẹ́gẹ́ bá ṣe máa rí ó wá láwọn wúlò lóríṣiríṣi o. So inú àwọn application rẹ̀ náà ni pé táwa a fẹ́ wá bóyá mò ń lọ Ìṣẹ́yìn láti Ọ̀yọ́ nìsín máa fẹ́ mọyé ìgbà speed tí mo lò so ti mọ̀ ọ̀nà tá a lè gbà gbé wẹ́lẹ́wẹ́lẹ́ bá distance yẹn bí distance tí mò ń cover bó ṣe ń yípo pẹ̀lú time yẹn so differentiation mo rò bó ti yá bá wọn so gẹ́gẹ́ bí a ṣe máa rí ká lọ mọ̀ ẹ rí i pé mo ṣàlàyé ipe tá a bá ní differential àti integration yìí àti mọ̀ pé reverse process ara wọn náà ni o. Nínú àwọn tá a máa kọ nínú ìtẹ̀lé yìí òun náà ni pé màá ṣàlàyé limit ọ̀dà ká gbọ́ limit yìí torí yóò ṣàǹfààní púpọ̀ ní differentiation wa ni kódà tàbí níbi integration wa níbi limit yẹn màá ṣàlàyé bẹ́ẹ̀ ṣe mọ̀ sí àwọn limit tí limit túmọ̀ sí gan. Màá ṣàlàyé differentiation sódò àwọn tá à ń ṣe WAEC mi lérò pé limit wà nù syllabus wa àyàfi àwọn tá a bá fẹ́ ṣe further mathematics ni o. So differentiation náà ni ó wà nínú further math further ìwà nù math náà. Àwọn òfin oríṣiríṣi tó kó lọ́mọ differentiation implicit differentiation dẹ̀ fún àǹfààní àwọn tó ẹ pé ilé ẹ̀kọ́ gíga láwa náà a lè ṣe báyà bẹ́ẹ̀ partial differentiation náà gbogbo ẹ̀ mọ́ra wọn. So àwọn àṣẹ kí ni integration náà lẹ́yìn rẹ̀ so ti àwọn methods oríṣiríṣi tá a lè integrate ni o use substitution method use substitution ni o integration by part ni o integration by partial fraction ni o àti gbogbo ẹ̀ so lágbára Ọlọ́run bá lẹ́yìn rẹ̀ tákòókò bá gbà wá máa mẹ́nu lé differential equation àti ilé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti ń rọ̀ wá pé ṣàlàyé differential equation náà ní Yorùbá wọ́n torí àkókò bóyá Ọlọ́run ṣẹ́rọ̀ ní àkókò yìí á fi lè kó papọ̀ mo bó ti yọ abáyẹn ọ̀yà ẹja bẹ̀rẹ̀ o.